Fatimo àbí kí ni wọ́n porúkọ ẹ̀ ìyàwó Arijan ó dàbẹ̀ ní pé ó ti forí gbálẹ̀ kékeré àbí. Let me tell you one thing ní pé sórí for everybody tó bá gbowó kú lọ́wọ́ Ṣọlápé you go pay for it dearly ni. Sórí gbogbo stone tó kọ́kọ́ pù tó rò pé ó máa jẹ Nigerians bóyá gbogbo script tán kọ fún ẹ wípé tó bá gbé ẹ wá wọ́n máa wá fi ẹ́ ṣe kí ni láti fi ẹ́ oppress Arijan kò ní lè ṣe show kò ní lè sọ̀rọ̀ kò ní lè kọrin orí pó fail ìwọ nìkan ló máa jẹ́ single mother tó máa gbé wá sórí social media tó máa fail. Nísìnyí wọ́n á sọ fáwọn Nigerians pé Ṣọlápé tó ti kọ another script fún ẹ bẹ́ẹ̀ ṣe máa kọ script fúnra yín kú nìyẹn. Sórí ibi tó gbà kọjá ibi tó táwọn kan gbà kọjá ni wọ́n gbà sọdá yẹn Fatimo ibi táwọn kan gbà kọjá ló gbà sọdá. Bẹ́ẹ̀ sọ kíní kan fún ẹ ní pé nígbà tó ń sọ pé ṣé Nàìjíríà ti rí bí Arijan bó ṣe ń búlí obìnrin online bó ṣe ń oppress obìnrin online orí ẹ̀ ló yọ ẹ́ gan ó fẹ́ lè pa ẹ́. Bẹ́ẹ̀ sọ kíní ṣáà sọ pé inú wa ò dùn bí Arijan ṣe ń kó fún Ṣọlápé did we complain to you? Ṣé àwa obìnrin a complain fún ẹni Fatimo pé bí Arijan baby daddy ẹ bó ṣe ń kó fún Ṣọlápé pé inú wa ò dùn àbí ìwọ nìkan ló fọ́nú tó rí bí Ṣọlápé ṣe ń ṣépè fún ọmọ àti ìyá èèyàn àti bàbá èèyàn níbi tó rí ẹ̀ burú dé Fatimo Ṣọlápé má ṣépè fún àwọn ọmọ tó tara Arijan jáde ọmọ tiẹ̀ má wà bẹ́ẹ̀ àti ọ̀dẹ̀ you are fighting for Ṣọlápé when Ṣọlápé is causing pé o máa fojú sunkún ọmọ ẹ̀ ṣé ọmọ yẹn gọ̀ ni ṣé Fatimo yẹn gọ̀ ni are you really stupid because which fight are you fighting now? If you have issues with Arijan okay kí àti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìwọ tó sọ pé bí ń pa ẹ́ uncompleted building ló ń gbé láì ṣe wèrè okay jẹ́ ń bèrè kíní kan lọ́wọ́ ẹ̀ DNA kò ṣe DNA ibo lẹ wá yanjú ẹ̀ sí script tán kọ fún ẹ pé kó wá gbé fún Nàìjíríà pé o ti ní lọ́ọ̀yà o ti gba gbogbo ẹ o pé kó wá ṣe DNA ló kù how far with the DNA because what give you the effrontery to talk nínú ọ̀rọ̀ tó wà ní. You are shaking ni owó náà fi rà ẹ́ wá náà owó náà fi pè ẹ́ wá náà Ọlọ́run ló mọ ibi tí Ṣọlápé ti lọ wú ẹ wá you don't even look like you are well or maybe you were pretending torí a lot of people rí ibi tó ti wà ń ṣọ́ọ̀bù tó ń tajà ẹ tó ń jó tó ń ṣe TikTok wọn gbogbo fídíò yẹn ló gbé pamọ́ orí ẹ̀ burú Fatimo orí ẹ̀ burú láì èèyàn tó lọ pinch tẹ́ǹtì sí sọ́dọ̀ ẹ̀ ó ń sọ pé ó máa gbé ọmọ sí ó sọ pé ọ̀tá Arijan máa gbé ọmọ sí automatically ọmọ tó wà lọ́wọ́ ẹ tó bá jẹ́ pé Arijan ló ní you are saying that wọ́n ti bẹ́ẹ̀ fẹ́ pèlè lórí pé kò ní ṣe nǹkan rere láyé Ṣọlápé ni o mẹ́ńtọ̀ ẹ nìyẹn o à ń jà à ń torí ọ̀jà sọ pé kí ta ló ń jà lẹ́ni kan ayé ọlọ àwọn pípọ̀ ẹ̀ṣọ́ ní family ṣá à ń torí ọ̀jà tiẹ̀ jà ìwọ sọ pé Nigerians ò sọ́rí pé Arijan ó máa ń búlí obìnrin ni ó máa ń fi ṣẹ́gẹ̀ ṣe ọkùnrin ìwọ kọ́ ló wá sórí social media tó ń sọ fún wa pé ó ní làpàlápà lẹ́pọ̀n ó ń ṣe kíní kan ọjọ́ I pray bọ̀bọ̀ yẹn ń kọrin ó yẹ kó ṣorin fún wọn náà ó yẹ kó ṣorin fún wọn náà what is your problem? mójútó ọmọ o fail ní iṣẹ́ gidi àsọmọbìnrin you failed yourself ẹ̀pọ̀n pàpàpàpà ni wọ́n ní o tún lọ mú lé sí junction ìgbà tọ́jà àti tọ́nu ṣọ́ọ̀bù kò sẹ́nibọ̀dì tó fẹ́ lu gúdẹ mọ́ ìwọ ló wá ń jáde ń sìn ládùúrú gbogbo nǹkan tí Ṣọlápé ṣe fún Lizzy mo ní tí Ṣọlápé ṣe fún Arijan ìwọ tó yẹ kó wà lẹ́yìn Arijan pé Ọlọ́run ó rí àwọn obìnrin tó kù ó rí àwọn ọmọ wọn bó ṣe jáde pé Ọlọ́run ní jẹ́ kán fojú sunkún mi o àwọn ò ní fojú sunkún ọmọ o tó bá Arijan jà kó bá Arijan jà ní o ìwọ jókòó síbẹ̀ tó bá ti fún ẹ ní peanut alátẹnujẹ Fatimo alátẹnujẹ wọ́n ti ń fún ẹ ní owó o mọ̀ pé owó tó ń fún ẹ̀yìn owó tó fi máa gba nǹkan lọ́wọ́ ẹ̀ ni orí ẹ̀ ti burú wọ́n jẹ́ sọ kíní kan fún ẹ
kò sí bó ṣe package ẹ wá, kò sí bó ṣe gbé ẹ wá, àṣírí ẹ ti tú náà ni. Àṣírí ẹ ti tú, ó ti tú fọ́mọ aráyé, àṣírí ẹ ti tú náà ni. We are not going to accept you. Bẹ́ẹ̀ni. Whatever Arijan is doing to Sholape deserve it 1 billion times. Because Sholape has done worse to other men on this social media. To people's husband, to people's father, to people's mother, to people's children. Ìbọn ni Arijan kan, ṣó gbọ́ Arijan ṣépè fún ni. Arijan is singing and is making money. Gbogbo èèyàn gan tí ò mọ̀ pé bàbá ìmọ̀ orin nǹkan tẹ́lẹ̀ náà, ó dẹ̀ make owó lórí social media. Nǹkan tó sì lè dífá fún Sholape láti lè jókòó láti máa ṣépè fún Arijan tó dẹ̀ make owó. Arijan náà lè ṣe the same thing fún. Bọ́ ọmọkùnrin yẹn ó ti gbọ́n jù lọ. Ó bẹ̀rẹ̀ sí, ó sọ ọ́ dorin ni ọmọ ọlọ́mọ. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń kọrin ni. Lizzy ti lọ bẹ àwọn èèyàn sí, kò dáhùn. Lizzy ti gbọ́ ọmọ ẹ̀ ṣépè, kò dáhùn. Wọ́n tún ti gbé wọ wá failed woman. Mi fẹ́ pé ẹ failed mother. Failed woman ní Fatimo. Still náà kò dáhùn. What is your problem? Oh, they move on. Ṣé bóun ló sọ pé kò dáa, ó ní làpálàpá lẹ́pọ̀n, ó ṣe kinní kan, kò ń wẹ̀, kò ń fọnu, kò ń ṣe gbogbo ẹ̀. Ìwọ náà ló dẹ̀ fẹ́ move on. Kí ló ń ṣe náà? We Nigerians, a rí nǹkan tí Arijan ṣe fún Sholape and we enjoy it because Sholape deserve it. Sholape ṣe kí ni? He deserve it àbí she deserve it dẹ́ni. Ló fa wàhálà náà. Ọlọ́run máa gbà wá lórí ìyàwó ọ̀run o. Because kí ló ṣẹlẹ̀? Ó ti rí pé ọmọkùnrin tí lóbìnrin alákọ̀ọ́kọ́ ẹlẹ́kejì ẹlẹ́kẹta ìwọlé ẹlẹ́kẹta tó ti lọ kó má padà wá mọ́ àlọ́ lámilámi. Ó dẹ̀ ti fẹ́yàwó gidi sínú ilé ẹ̀ sí. Ìwọ náà ló ṣe ń trouble life ẹ̀. Kí ló dé tí wọ́n ò sí nílé ọkọ? Tá bá máa béèrè ẹ̀sìn. Wọ́n ní ilé ọkọ méjì náà wọ́n ti tì ẹ́ síta lẹ́yìn Arijan. Ìwọ náà wá gbé wá lọ́wọ́ fẹ́ fi oppress ìwọ táyé tiẹ̀ ti bàjẹ́. Táyé ẹ ti bàjẹ́, tó bó ẹ ti bàjẹ́ sígboro. Ìwọ náà gbé wá pé ẹ, ìwọ ni kó wá kojú Arijan. Tó bá máa ṣe orin fún ẹ. Sórí tó bá wọ depression díẹ̀ ló máa kú. Was Arijan women beater or women anything before? No. Ẹ̀yin náà lẹ́mọ bí tẹ́ ẹ ti pàdé ẹ̀ tẹ́ bá ti lè rí celebrity báyìí. Kán dùn yín ló máa ń ṣe yín. Ẹ fi gbogbo youth yín ẹ fi lé celebrity káàkiri. Àwọn ọkùnrin gidi máa wà tó máa toast wọn ní dáhùn. Àwọn fẹ́ lọ ṣe ìyàwó celebrity wife, celebrity ṣe kinní kan. At the end of the day, wọn ò ní lè handle ẹ̀. What I got ló máa ṣe bí ó ní plan tó ní fún Arijan kó tó lọ. Ó ní plan tó rí fún Arijan. Ṣèbí torí pé plan fail ni. Ẹ tiẹ̀ ní sùúrù ká tiẹ̀ tó kàn jù. Bọ́dà Láti tó ń wá ń kọ́ gan. Ṣé wọ́n ti wá rí Bọ́dà Láti? Torí wọ́n sọ pé ó ti ń fẹ́ tóṣù kan tó ti sọnù òun sí. Ṣé èmi máa jẹ́ ni ó lè mọ wàwà concern ni. Tá bá ń jàbí ká púpọ̀. Ṣé wọ́n ti wá rí Bọ́dà Láti? Ibo ló wà, ibo ló sọnù sí? Èèyàn tó jẹ́ pé òun náà tó wá bá Sholape, òun náà kàgbákò náà ni. Celebrity bó ṣe wà yẹn, they are not. Ọlọ́run, I swear, they have a lot going on for them. Ìwọ tó bá rò pé kí o fẹ́ finish life ẹ̀ kó wá sọ pé celebrity o fẹ́ lọ jẹ́ inú owó ẹ̀ tó ò dẹ̀ kí ń ṣe celebrity àtọ́ ẹ̀. Ìwọ náà máa forí ẹ̀ kó gbà. Ṣèbí ìwọ sá kúrò ní àwọn parents ẹni tó lọ kó tókùnrin. Ìwọ kọ́ ló lọ wá nọ́mbà Arijan káàkiri tó lọ kó sínú ilé ẹ̀ láì má fẹ́. Ṣé ìwọ jẹ́ ọmọ rere tán léèrè? Fatimo, ṣé o jẹ́ ọmọ gidi táwọn òbí fowó tọ́? Tó kẹ́rù ẹ̀ torí pé o ti rí celebrity tó sá lọ sílé ẹ̀. Tó wá lóyún tán tó wá ń sunkún sí pé kí Nàìjíríà wá tọ́jú ọmọ ṣá. Àjọ wà ń bẹ́gbà tán kó tán ẹ̀ ń ká hallelujah ni. Èmi mo dẹsẹ̀ mú ni. Ṣé mo wà ń bẹ́ẹ̀ nígbà tó ń kẹ́sẹ̀ sókè tó ń ṣe yes tó ń dùn mọ́ ẹ tó ń gba ẹ̀pọ̀n yẹn kò ní kúrú náà gbogbo ìgbà tó ń gba ẹ̀pọ̀n tó ní kúrú náà ló fi bí ọmọkùnrin. Ayé ẹ̀ ti bàjẹ́. Lizzy ò rèyàn ọkọ̀ gbé ìwọ ló gbé wá. Ayé ẹ̀ ti bàjẹ́. Àtẹ̀jíyàn tó níṣẹ́ lọ́wọ́ látọ̀jọ́ tó ti Arijan lẹ́ẹ̀nà ó ò dá nǹkan kan ni. You are going from bad to worse, from fire pan to fire. Ó dèèyàn tó ń gbé ó de ewúrẹ́ jẹlé àgùntàn jẹmọ̀jẹmọ̀ ó bí tó sọ pé ó ń gbé tọmọtọmọ
o ò rí nǹkan kan dà látijọ́ tó ti fọ̀dọ̀ àríjà ọ̀hún náà sílẹ̀. Fatimo, èèyàn tó ń tì ẹyọ ọlọ́run àyàn kan tiẹ̀ pa ọ́ sọ pé ọkọ tiẹ̀ gan kọ́ èèyàn tó sọ pé kó máa búlì bàbá ọmọ tiẹ̀ ọkọ tiẹ̀ kọ́ ló kẹ́rù lọ́sọ̀kan òrùkan tó ń wá kiri ń sìn tá a mọ ibi tá a fẹ́ wá sí. ìwọ náà wá rán jáde pé yẹn kó wá lọ kí ni ìpàdé ọlọ́jà àtàsínwìn náà kí ni wọ́n máa sọ fún ẹ pé kó lọ ṣe náà fún àríjà tó dẹ̀ rò pé that's the best thing to do kí ni wọ́n máa sọ fún ẹ pé kó ṣe wẹ́ kò tiẹ̀ kúkú sí wàhálà sórí eléyìí tó máa tọ́mọ bá ti dàgbà ó máa wá bàbá ẹ lò number 1 nìyẹn. Number 2 ní pé ẹ jọ̀ọ́ bá mi pé àǹtí igbákejì àwọn tó kúrú nínú ayé yìí kí lorúkọ ẹ̀ Zainabu Zikof. But what in the world is going on with you people? kí ló ń ṣe ẹ̀yin bíbọ̀ yìí náà? Lizzozoo brought out Fatimo to me tí ọmọ kan tó fẹ́ fi Fatimo ṣe tó sọ pé òun fẹ́ ṣe empowerment kí ni àwọn kan tó wà lọ́dà ẹ̀ tó ń tata gan-an èlò ló fún un. Then fast forward to Zikof, what are you wearing? Laughter 7 kids àtẹ̀gbọ́n olóò fẹ́ ṣe tú mi gbé kò ṣe fẹ́ ṣe wedding lẹ́yìn ọmọ méjì but still náà kí ló kó síná aṣọ yẹn dàbí aṣọ àwọn bend down select yẹn. ṣé ìwọ tó fẹ́ kàn bí ẹ wedding yẹn tó sọ pé lọ́dọ̀ yẹyẹ mẹ́sàn ni eléyìí àìsàn yẹyẹ mẹ́sàn ọ̀pá ọwọ́ mi yẹyẹ mẹ́sàn lónìí tó ń gbé ọ̀pá ọ̀ràn mi yàn fọ́kọ ẹ̀ ṣé ìwọ òun náà ṣé wedding tẹ́ fẹ́ fi compete tẹ́ fẹ́ fi beat ti Priscilla àpá òun náà ni. orí mi ẹlẹ́dàá mi ẹ̀yin lẹ́dẹ̀ ń bú Priscilla lẹ́ ń bú Queen Mother ìyá rẹ̀ adopted mother Ṣọlá pé tó ń kúnlẹ̀ kì tó jẹ́ pé age mate ní ayé ìwé ti bàjẹ́ mélòó ni Ṣọlá pé gbà lọ́wọ́ ẹ̀ ṣó lè bí ẹ lọ́mọ ni tó ń kúnlẹ̀ kì ṣé nǹkan tó kó sí ẹ lọ́rùn yẹn ló sọ pé will you marry me láago mélòó. See, let me tell you there's some things you're supposed to do with your life torí competition wedding oní competition tó fẹ́ ṣe yìí náà ni tó bá yẹ pé o lọ school ni wàá ríṣẹ́ gidi wó Kwame náà wedding tó fẹ́ ṣe oní competition yìí náà ni wèrè Ṣọlá pé ṣé nǹkan tó ń tà tó kó sí ẹ lọ́rùn nìyẹn ṣé ló dàbí aṣọ témù it doesn't even look nice on you. You are forcing it, it's not happening. You are ibi tẹ́tẹ̀ tí kọ́kọ́ kó blue sọ̀rùn yẹn ìgbà téèyàn kì í ṣe onígbọ̀ngàn is the blue not too much? Is the blue not too ibo ni Lizzy ti ọkọ àwọn aṣọ yẹn jọ ayé àtijọ́ òun fún ara ẹ̀ tó bá máa ṣe photoshoot kò lè wọ́rú aṣọ tó wọ̀ yẹn. Lizzy ò lè wọ́rú aṣọ tó wọ̀ yẹn àwọn aṣọ tó ti pẹ́ lórí igbá tí ò sì yàn tó fẹ́ rà mọ́ rí lẹ́nu ọjọ́ mẹ́ta bó ṣe ń fìkanra ṣe 50% discount 70% discount 30% discount 25% discount discount ti pa ẹgbẹ́ tí ò sì yàn tó fẹ́ rà nǹkan kan. owó tó bá ti ṣọ́ọ̀tì náà ń ṣe discount rẹ̀ lórí tọ́jà bá tà wàràwàrà ni wàá máa restock ni kì í ṣe pé kò máa ṣe discount every 5 market day. ṣé nǹkan náà tó kó sí ẹ lọ́rùn nìyẹn ládùúgbò ṣe sìngbà tó ọlọ mẹ́wàá ṣẹlẹ̀ lórí social media yìí ládùúgbò ṣe lọ fi arúgbó ara sìngbà tó lọ́dọ̀ Ṣọlá pé what you are wearing it doesn't even justify kò tiẹ̀ mówó ẹ̀gbọ́n kò lọ torí pé òun wá I know where I can get it cheaper I know who can do it cheaper torí pé nǹkan tó ń wá nìyẹn àti pé competition ti mú yín láyà the photo shoot is terrible. The clothes choice is horrible. As somebody to sọ pé I'm a fashion designer kò ṣàṣà ní gbogbo ìyàwó president ní gbogbo Africa tí ó mọ̀ ṣé nǹkan táwọn ìyàwó president ń wọ̀ ni kò wá sẹ́nibọ̀dì tó lè sọ pé ọkọ ẹ apárí yẹn náà jókòó síbẹ̀ kò sọ fún ẹ pé aṣọ yóò wà befitting. I can even give you a clue from my wardrobe. I swear mo lè fún ẹ láṣọ nínú wardrobe mi because whatever Sholape says she's doing for you, I swear, she's just setting you up for dragging. I feel like you can still dress more better than that. That is it. It looks like an average ọmọ ọlọ́sàn. Bó ṣe rí nìyẹn.
aṣọ tó wọ̀ yẹn ọmọ yẹn lè fi kiri ọsàn sórí tray kó gbé jáde káwọn èèyàn dẹ̀rọ̀ ọsàn lọ́wọ́ ẹ̀. It's not screaming proposal dress. It's not. The fabric is cheap. I mean, I feel like at this point àwọn aṣọ tí Lizzy ti wọ̀ tó kó pamọ́ òun ló ń kó síta fún ẹ kó má yẹ pọ́jọ́ wedding gown Lizzy gan ló máa gbé jáde. Kó má yẹ pọ́jọ́ wedding gown Lizzy ló máa gbé jáde. Think about it. Something is not right. I don't know who will say they love you, and this is 2026 where you can get badass dinner dress to badoski. Still, no, at the end of the day, you cannot get this. So what it means, Sonny? What is going on? Why is these people around Sholakwe? Why are they looking like this? Like they're going through a lot. I think Sholakwe is not a girl's girl. She can understand this, and that is how I feel about her. Because if you're a girl's girl, okay, lórí social media, àwọn èèyàn ti dánu sọ̀rọ̀ ẹ̀. The way bóyá kó ṣe kọ́kọ́ ṣe Z-Dog, you know. Pictures, the picture number 2, the camera one that is provided for you people. Why is it? She sniper ni, because I don't understand. She sniper ló máa ya photo yín ni. Tó jẹ́ pé the cameraman was way too far from you people. Tí Ṣọlápé bá dẹ̀ máa ya tiẹ̀ lórí staircase lásán ẹ máa rí tán máa zoom gbogbo orí ẹ̀ zoom gbogbo ojú ẹ̀. There are things that are supposed to be done. She's doing a low budget, photo shoot for you people because you want somebody that do it cheaper, and you want somebody that you want to gang fight. Every wedding she gang fighting. Why is your cameraman so far from you? Hey, no. I feel like in an average Lagos, you get the perfect stunning, even with a budget. There's nothing crazy about the photo shoot you've been releasing, I swear. And for Lizzy even dress more than you when you release your photo shoot. Tó bá ṣe pé aṣọ tó máa ń wọ̀ ló kó sí ẹ lọ́rùn. A máa mọ̀ pé sórí kì í ṣe pé kó pọ̀ torí o ṣe oríṣiríṣi photo shoot kò ìkan ò bá kan. Tó bá jẹ́ pé ẹyọ kan bóun ṣe máa ń dress tó máa wọṣọ ẹyọ kan tó máa look stunning yẹn ló kó sí ẹ lọ́rùn. Torí I don't think she wants you to look better than her. That's how I feel. I just feel like she's letting you just do the bare minimum for that wedding. I'm just telling you, because if the photo shoot is looking like this, and photo shoot you have all the time in the world to, to look stunning, the editing, the camera, you can do it over and over and over before you. But one wedding day she marry. And if they're telling you, I'm not saying it's bad, but it could have been better. For somebody, I want to go now. We are not seeing frontal to gbẹ she man low frontal to gbẹ. We are not seeing dresses to set it, to unique, to wow shaking. We are not seeing, sharp camera angle. We're just seeing you people be playing motion picture that is not even like you're not aware that they're taking your picture, and it's way too far. It's as if a sniper was on a roof. Oh no, why you're photoing. So something is just not right. But then they might go but she's doing the bare minimum. That wedding cannot even stand in -1 compared to what Priscilla has. And quality. And that is one thing you can't have. Ṣọlápé has that for herself, but I don't think she feels like you deserve that. What quality? Pẹ̀lú taste. Gbogbo Judith, mo gbé. Why is she not giving you the Judith? Why is she not giving you the Judith? I don't know more relationship than show, because the relationship is screaming, because the day you release your wedding photo, it's like she's always trying to outshine you.
That's not a healthy relationship. I'm just saying. She doesn't even let your video, pop. Go to release the picture here. And her home picture that she's not getting married look more stunning than your home pictures. It's something not right there. Well, no, it's still your life. Èmi kàn ní kí n sọ fún ẹ ní pé àwọn kankan wà tó jẹ́ pé ó tún lè jẹ́ kí kinní yẹn better. Tó dẹ̀ yàwó pé Lizzy is deliberately sabotaging it. Bẹ́ẹ̀ ni náà. So that's that for that. Kò sí wàhálà, ẹ jẹ́ a máa lọ.